òkè mímọ́ ni mo wá. Lórí òkè mímọ́ ni mo wá. The Bible says the Most High is sovereign over the kingdom of men. I chose you out of the world, therefore the world will hate you. Sanctification is the gradual process by which a believing Christian is made holy through the Holy Spirit. The supernatural is what makes Christianity much more than a mere religion. For a sanctified life is indispensable for a Christian if he or she wants to be in good relationship with God and grow in grace. The primates, prelates, ministers, and entire members of the Church of the Lord worldwide invites the general public to the year 2021 Restoration Night Grand Finale. Date is the 30th of April 2021. Time 6 p.m. till dawn. Venue Victory Night Ground, Kilometer 60, Lagos-Ibadan Expressway, Ogere Remo, Ogun State, Nigeria. Ministering His Holiness the Most Reverend Dr. Rufus Okikiola Oshitelu, the primate of the Church of the Lord worldwide, and all other anointed men of God. Jesus is Lord. Viewers from all over the world, wherever you are watching us, wherever you are watching this program, you are welcome to the Voice of Victory, the media outreach of the Church of the Lord worldwide. Níbikíbi tí ẹ bá ti ń wò wá tí ẹ ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ ń gbọ́ wa láti ilé-iṣẹ́ ti bàbá wa olórí àlùfáà láti Ògèrè. Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Father Almighty, we thank you for this opportunity. Bàbá wa a yìn yín lógo fún àǹfààní tí ẹ fi fún wa yìí. As your people are listening to your word, Bí àwọn ènìyàn rẹ ti ń gbọ́ ọ̀rọ̀ rẹ yìí, Father, grant unto them listening ears and discerning hearts. Bàbá a gbàdúrà kí ẹ fún wọn ní etí gbọ́ àti àyà ìgbàṣe. And let your word be fruitful in their heart, Kí ọ̀rọ̀ rẹ kí ó sì mú èso rere jáde nínú ayé wọn. so that at the end of age, in this sinful world, they shall be told, come into the kingdom of your Father. Ní ìkẹyìn ọjọ́ ní ẹ̀yìn ayé yìí kí wọ́n lè gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. May the words of my mouth and the meditation of my heart be acceptable in thy sight, my Lord and my Redeemer, now and forevermore. Jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti ìsàrò ọkàn mi kí ó ṣe ìtẹ́wọ́gbà ní ojú rẹ Ọlọ́run alágbára. Amen. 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 In Amen. Jesus' name. Children of God, Ẹ̀yin ènìyàn Ọlọ́run, there are 5 steps you have to take in order to fulfill the fruitfulness of God, which was originally intended for you. àwọn ìgbésẹ̀ 5 wà tí a ní láti gbé láti rí wípé a so èso lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣètò rẹ̀ sílẹ̀ fún wa. Number 1, Ìkíní, you need to recognize that the life that you live either has a positive or a negative effect. àwa ní láti ṣàkíyèsí kí a sì mọ̀ dájúdájú wípé ìgbé ayé tí à ń gbé ó ní í ṣe bóyá ó wà ní ọ̀nà tó tọ́ tàbí tí kò tọ́, èyí tó sì lè ṣe àkóbá fún ayé wa. Remember, Ẹ jẹ́ ká rántí. everything about this life is about choice that we make. Ẹ jẹ́ ká rántí wípé ìgbé ayé tí à ń gbé yìí ó kún fún bí ènìyàn bá ṣe yàn láàyò láti gbé e. Because God is sovereign. Nítorí pé Ọlọ́run jẹ́ alákòóso alágbára gbogbo ayé. God will do whatever he wants to do. Ọlọ́run ó ṣe ohunkóhun tí ó bá fẹ́ ṣe. When he says yes, nobody can say Tí no. ó bá sọ pé bẹ́ẹ̀ ni kò sí ẹni tó lè yí padà pé bẹ́ẹ̀. And the Bible says he created us in his image, Bíbélì sì jẹ́ kó yé wa wípé a dá wa ní àwòrán Ọlọ́run. which means he created us with a free will. Èyí tó túmọ̀ sí wípé a dá wa ní ọ̀nà tó jẹ́ wípé a ní oore ọ̀fẹ́ láti ṣe ohun tí a fẹ́. So, meaning we have
the free will to choose to do whatever we like. a ní àǹfààní láti yàn àti láti ṣe èyí tó bá wù wá. God could have made us to do just his will without giving us the free will to choose. Ọlọ́run ìbá kúkú ṣe é ó sì lè ṣe é wípé kí ènìyàn ó ṣe ìfẹ́ òun nìkan láì sí ọ̀nà mìíràn tàbí ọ̀nà àyídáyídá. But this will not bring glory to God. ṣùgbọ́n eléyìí kò ní mú ògo bá Ọlọ́run. Because it is not our free will. nítorí pé èyí kì í ṣe ìfẹ́ inú wa mọ́. If he had forced us to do his will, it will not bring him glory. tó bá ti kàn nípa tó sọ di túláàsì fún wa láti ṣe ìfẹ́ rẹ̀ eléyìí ò lè mú ògo bá mọ́ nítorí pé kì í ṣe ìfẹ́ inú wa la fi ń ṣe é. But because he wants us to glorify him in our lives, that is why he has given us the free will. nítorí pé Ọlọ́run wá fẹ́ yin ara rẹ̀ lógo nínú ayé wa ìdí nìyí tó ṣe fún wa ní àǹfààní láti ṣe bó ti wù wá. And this God is too good. He's so compassionate. He's so loving. And he gave us the free will and advised us. He counseled us. Choose life. Do the right thing. Choose life. Do the right thing. ṣùgbọ́n nítorí pé Ọlọ́run jẹ́ aláàánú ó jẹ́ oníyọ́nú sí gbogbo ènìyàn sí ẹ̀dá alààyè tí ó dá ó fún wa ní ààyè láti ṣe bó ti wù wá ó wá tún gbà wá níyànjú ẹ ṣe èyí tí ó tọ́ ẹ ṣe èyí tí ó dára. So, as we choose, people of God, be ready to live with the consequences of your choice. bí a ṣe wá ń ṣe èyí ẹ wá jẹ́ ká mọ̀ kó dá wa lójú ká sì rántí wípé a gbọ́dọ̀ gbáradì láti dojúkọ èyí tí a bá yàn láti ṣe. This is the greatest challenge human being is having in this world. eléyìí ni ìpèníjà tó ga jù tí gbogbo ènìyàn ń gbé nínú ayé yìí. They want to do that which they know is wrong, but they don't want to bear the consequences of their choice. ènìyàn yàn láti gbé ìgbé ayé tó wù wọ́n ṣùgbọ́n wọn ò ṣetán láti dojúkọ ohun tó ń bọ̀ lẹ́yìn rẹ̀. Some of us, we call ourselves Christian. We are ready to steal. We are ready to cheat. We are ready to obey man instead of obeying God, but we are not ready to bear the consequences of our choice. ọ̀pọ̀ wa tí a pera wa ní onígbàgbọ́ a múra a ṣetán láti jalè láti rẹ́ni jẹ láti ṣàìgbọràn ṣùgbọ́n a ò múra láti dojúkọ àwọn ìjìyà tó tẹ̀lé gbogbo nǹkan wọ̀nyí. Some of us sometimes we wrongly or not sufficiently quote the scriptures. ọ̀pọ̀ wa nígbà míì a ti ẹ̀ ń lo bíbélì lòdì tàbí pé à ń lò láàbọ̀ àìlò bó ti yẹ ká lò ó. We intentionally choose what is wrong. nítorí pé a yàn láàyò ohun tí ò dáa. And then we say, 1 John chapter 1, verses 8 and 9. God is so loving, so compassionate. If you ask for forgiveness, he will forgive you. nígbà náà làwọn àwa ẹsẹ̀ bíbélì èyí tó ní í ṣe pẹ̀lú wípé Ọlọ́run jẹ́ aláàánú Ọlọ́run tó ń gbani tó sì lè dáríjì nígbà tí a bá béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ wa. Yes, when you truly confide in God, ask for forgiveness, God will forgive you. bẹ́ẹ̀ ni lótìtọ́ nígbà tí a bá fi òtítọ́ fi ọ̀ràn náà lé Ọlọ́run lọ́wọ́ wípé lóòótọ́ ẹlẹ́ṣẹ̀ ni mí mo ṣe tí ò dáa lótìtọ́ inú Ọlọ́run ṣetán láti dáríjì. But you will not escape that punishment for what you have done. ṣùgbọ́n ìjìyà fún tí ènìyàn ti ṣe yìí kò ní lọ. God, some people will say, if God has forgiven me, why is he punishing me again? àwọn mìíràn àti ẹ̀ máa wí pé bí Ọlọ́run bá ti wá dáríjì mí kí ló tún wá fa ìjìyà. It's because we don't understand the concept of God. nítorí wípé a ò mọ ìlànà Ọlọ́run ni. The consequences of sin is death. èrè ẹ̀ṣẹ̀ òun náà ni ikú. And the death we are talking about here is not physical death, but spiritual death. ṣùgbọ́n bí a ti ń wo ikú tí a ń sọ nípa rẹ̀ yìí kì í ṣe èyí tí èèyàn kú tí wọ́n lọ gbé ènìyàn sí ikú ti ẹ̀mí ni. So when you sin to God and God forgives you, you have been forgiven and you have escaped that spiritual death. That is the forgiveness that you receive. nígbà tí ènìyàn bá wá dẹ́ṣẹ̀ tó tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ ikú ti ẹ̀mí tí ènìyàn ìbá kú ikú yẹn ni ènìyàn ò ní kú mọ́. But God will punish you so that because of the love he has for you, that's what the Bible says. Because of the love God has for you, he will punish you so that you will not repeat that
sin again. ṣùgbọ́n nítorí ìfẹ́ tí ọlọ́run ní sí wa ọlọ́run á bá wa wí á bá àgọ́ ara ẹ̀ á jẹ àgọ́ ara ẹ̀ níyà kí ènìyàn kó lè máa rántí ohun tí òun ṣe jí ìyà kó má bàa tún dá ẹ̀ṣẹ̀ yẹn mọ́. We were all once children, small boys and girls. gbogbo wa lè a ti fìgbà kan jẹ́ èwe ọ̀dọ́mọdé lọ́kùnrin àti lóbìnrin. When we sin against our parents, when our parents tell us don't do this, don't do that, and we go ahead and do them, they punish us. nígbà náà tí àwọn òbí wa bá sọ fún wa wípé má ṣe yìí o má ṣe yìí ṣùgbọ́n tí a bá ti ṣe é wọ́n á bá wa wí fún un. Do you think your parents hate you? ìjà wa rò pé àwọn òbí wa kórìíra wa bí. No, they are doing this because of the love they have for us, so that our life, our future life will not be damaged. wọ́n ṣe èyí kí ó lè dára fún wa kí ọjọ́ iwájú wa kí ó má bàa bàjẹ́ ni. Let's take somebody from the scriptures. ẹ jẹ́ kí a wo ẹnìkan nínú bíbélì. David is a man God says is after the heart of God. dáfídì ó ní àmọ̀ gẹ́gẹ́ bí ẹni ọkàn ọlọ́run. When he committed sin before God, nígbà tó dẹ́ṣẹ̀ níwájú ọlọ́run he knew what to do. ó mọ ohun tó yẹ kí òun ṣe. He nakeded himself. ó bọ́ ara rẹ̀ sí òò. He started rolling on the ó floor. sì bẹ̀rẹ̀ sí ní yí He started praying. ó sì bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. None of us in this life has prayed more than David did. kò tí ì sí ẹnìkan nínú ayé yìí tó ti gbàdúrà tó dáfídì. But God answered his prayer of ọlọ́run gbọ́ forgiveness. àdúrà rẹ̀ ọlọ́run dáríjì. That forgiveness, remember, is for him to escape the spiritual death. jẹ́ arántí ìdáríjì yìí ó ní láti bọ́ lọ́wọ́ ikú ẹ̀mí. But God still punished him. ṣùgbọ́n ọlọ́run sì tún jẹ níyà. God told him clean and clear, that child coming from this atrocity that you have committed will not live. ọlọ́run jẹ́ kó mọ̀ wípé ọmọ tí a ti inú àìṣedédé bí yìí kò ní yè. He prayed, God, please, Job, please, do it. God says, you are wasting your time. ọlọ́run sọ fún wípé ó kàn ń jẹra ẹ níyà ni. I've forgiven you. mo ti dáríjì ọ́. But this child, as consequences of your sin, will not survive. ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ tí o dá ọmọ yìí kò ní wà láàyè. And it is out of love of God for him, ṣùgbọ́n eléyìí wá láti inú ìfẹ́ tí ọlọ́run ní sí i. so that he may not do such things when he remembers the consequences, the physical consequences, not the spiritual consequences. He will not try it again in the future. nígbà tí ó bá wá ní gbogbo ìgbà tó bá wá rántí ìdojúkọ ìjìyà yìí léyìí tí ó rí tí a jẹ níyà ní ti ara yìí gbogbo ìgbà tó bá ti rántí kò ní lọ sínú irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ mọ́. In real life, in the life that we are living today, nínú ayé tí à ń gbé lónìí we have a lot of people that have committed physical sin, and they went to their bosses and said, oh, mommy, daddy, please forgive me, I will not try it again. And the mommy said, okay, don't do it again. If you do it again, I'm the one that is going to punish you myself. And he went away. àwọn ọmọ wọn ti lọ bá àwọn tí wọn fi ṣe òbí wọn ti lọ jẹ́wọ́ fún wọn wípé àwọn ti ṣe nǹkan báyìí tí wọn àwọn òbí wọn sọ fún wọn wípé má ṣerú ẹ̀ mọ́ tó o bá tún lè ṣe bẹ́ẹ̀ èmi ti kára mi gan ni màá bá ọ wí. But because they did not receive any physical punishment, I know of many that even repeated the same sin 2-3 times. àwọn mìíràn nítorí pé wọn ò gba ìjìyà kankan ní ti àkọ́kọ́ tí wọ́n wá jẹ́wọ́ wọ́n wá tún ṣe é lemọ́lemọ́ bàbá mọ àwọn tó jẹ́ wípé wọ́n tiẹ̀ tó ti tún ẹ̀ṣẹ̀ yìí dá ní ìlọ́po méjì mẹ́ta. So when you don't deal with your spiritual or physical children the way of the Lord, you are not helping them. nígbà tí a bá wá ní ọmọ ẹ̀mí tàbí ọmọ tí ara tí a bí tí a ò bá bá wọn wí wọ́n á tún ṣe ju bí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ lọ. Praise the Lord. hallelujah. Number 3, ìkẹta. as a child of God, you need to be loyal to God and forsake any ambition that compromises your commitment to God. ìkẹta ni wípé a ní láti tún ìdúró wa ṣiṣẹ́ níwájú ọlọ́run kí a jẹ́ olótìtọ́ sí ọlọ́run nínú èyí tó jẹ́ wípé a ó lè ṣe ohun tí ọlọ́run fẹ́ kí a ṣe kí eléyìí kí ó sì jẹ́ àkọ́kọ́ nínú ìrìn àjò wa. Your ambition, it's good to have an ambition, but your ambition must go with the humility of Christ Jesus. àwọn ohun tí a fẹ́ ṣe tàbí tí a dà níyàn lọ́kàn láti ṣe
a gbúdọ̀ ṣe é ní ìrẹ̀lẹ̀ ní ìbámu pẹ̀lú ìfẹ́ Ọlọ́run. Your ambition must go with your commitment to God that you serve. Àní àwọn nǹkan tí a fẹ́ ṣe a gbúdọ̀ ṣe àwọn nǹkan wọ̀nyí pẹ̀lú ìfọkànsìn ìfarajì fún iṣẹ́ Ọlọ́run. Then you will have good progress and good success in the mighty name of Jesus. Amen. Nígbà náà ni a wà ní ìlọsíwájú rere àti àṣeyọrí rere níwájú Ọlọ́run. Number 4, Ìkẹrin, you need to acknowledge that only God has power over both the physical and the spiritual life and death. ìkẹrin ni wípé a gbúdọ̀ mọ̀ wípé Ọlọ́run ní agbára lórí ìwàláàyè wa àti lórí ohun gbogbo ìbáṣe ní ti ikú. Even when things goes well for you, Nígbà tí nǹkan bá tiẹ̀ ń dára fún wa, it is not by your power. kì í ṣe nípa agbára wa. Even though you have contributed towards it, toward that success. Bó tiẹ̀ jẹ́ wípé a ní àwọn nǹkan táwa náà ṣe láti rí pé a ṣe àwọn àṣeyọrí yìí. Remember the story of that stupid farmer, Ẹ jẹ́ kí a rántí àgbẹ̀ tí Bíbélì pè ní òpònú yìí. the foolish farmer. Àgbẹ̀ tí Bíbélì pè ní òpònú yìí. He labored, right? Really, he truly labored on his farm. Ó ṣiṣẹ́ lóòótọ́ nínú oko rẹ̀, ó ṣiṣẹ́. He did everything a farmer is supposed to do. Ó ṣe gbogbo iṣẹ́ tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí àgbẹ̀. Then, when the time of harvest came, he had a bountiful harvest. Nígbà tí àkókò ìkórè dé, ó ní ìkórè tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ yanturu. And he said to himself, Ó wá sọ fún ara rẹ̀, man, ọkùnrin, relax, sinmi, enjoy, máa jẹ máa mu. widen your store. Lọ tún àká rẹ ṣe. Because this harvest is much more than that of last year. Jẹ́ kí àká rẹ kí ó tóbi ju bó ti wà lọ nítorí pé. Because your store is not enough to take them in. Tó o ní tẹ́lẹ̀ yìí kò lè gba gbogbo nǹkan tó ń bọ̀ wá. Rebuild it. Ó yá lọ ṣe àkókò. Widen it. Lọ jẹ́ kó fẹ̀ sí Make it dáadáa. bigger. Jẹ́ kó tóbi dáadáa. And then thereafter, relax and enjoy your life. Nígbà tó bá wá ṣe gbogbo nǹkan wọ̀nyí tó ti kó gbogbo àwọn ìkórè yìí jọ, wá máa sinmi, kó máa jẹ, kó máa mu. People of God, Religious plus education. Yes, that is education in totality. For a child to have a taste of modern world, he or she must grab knowledge from a great citadel of learning. Oshitelu Memorial Nursery and Primary School, Ogireremo, Ogun State, the Church of the Lord College, Ogireremo, Ogun State, Aladura Comprehensive High School, Antony Village, Lagos, Reverend Emmanuel Oyedele Ashamu, Nursery and Primary School, Antony Village, Lagos, Oshitelu Memorial Nursery and Primary School, Ayede, Ekiti, and Aladura Theological Institute, Ogireremo, Ogun State, and Antony Village, Lagos, Nigeria. We have a conducive learning environment, qualified and experienced teachers, basic computer education, career counseling, science and introductory technology laboratory, and lots more. Admission is in process at Oshitelu Memorial Nursery and Primary School, Ogireremo, the Church of the Lord College, Ogireremo, Aladura Comprehensive High School, Antony Village, Reverend Emmanuel Ashamu, Nursery and Primary School, Antony Village, Aladura Theological Institute, Ogireremo, Ogun State, and Antony Village, Lagos, Nigeria. For details, contact the Church of the Lord Worldwide, Ogireremo Spiritual and International Headquarters, P.O. Box 71, Shagamu, Ogun State, Nigeria. You can also call these lines. Aladura groups of schools cater for the yearnings of modern education. people of God, Ẹ̀yin ènìyàn Ọlọ́run, what has this man done or said that was wrong? ǹjẹ́ a lè sọ wípé arákùnrin ṣe tí kò dára bí? Theologically, he has not said anything wrong. Gẹ́gẹ́ bí ìmọ̀ ìjìnlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kò tí sọ ohun tó burú jù. What he did that was wrong is what he did not say. Ohun tí ó ṣe tí ó kùnà òun náà ni ohun tí kò sọ. First and foremost, even after trying all his best, it was God that brought rain in his season. It was God that brought sun in his season. Nínú gbogbo ohun tí ó ti ṣe yìí, bó tilẹ̀ jẹ́ pé ó gbìyànjú gẹ́gẹ́ bí àgbẹ̀ ó ṣe gbogbo rẹ̀ gẹ́gẹ́ bó ti yẹ kó ṣe é, ṣùgbọ́n lákòókò òjò Ọlọ́run ló mú òjò wá, lákòókò oòrùn Ọlọ́run ló rán oòrùn. So without the grace of God upon his work, he couldn't have had so bountiful harvest. Báyìí bá wá sí
láìsí oore ọ̀fẹ́ Ọlọ́run yìí kì bá ti ní ìkórè tí ó pọ̀ tó bẹ́ẹ̀. So because of what he did not say, ṣùgbọ́n nítorí n tó kùnà láti sọ, God told him, Ọlọ́run wá sọ fún wípé today lónìí you will answer the call to a ó beyond. béèrè ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ. And I will see how you are going to enjoy. a wàá wo bó ṣe All this fẹ́ máa harvest. gbádùn gbogbo nǹkan tó ti kó jọ. So let us be careful what we say and what we do. ẹ wá jẹ́ ká kíyèsára àwọn nǹkan tí à ń sọ àti àwọn nǹkan tí à ń ṣe. Anything that we do that is successful is not by our power, it's not by our might, it's not by our knowledge, it's not by our wisdom, it's not by our understanding, but only by the grace of God. ohunkóhun tí a bá wá ń ṣe tí a ń ṣe àṣeyọrí kì í ṣe nípa ipá wa, kì í ṣe nípa agbára, kì í ṣe nípa ọgbọ́n, kì í ṣe nípa ìmọ̀ tàbí òye, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ni. It is God alone that has power over both the physical and spiritual success of our lives. òun ni ó wá ní agbára lórí èyí tí a rí àti ti ẹ̀mí tí a kò rí. Last but not the least, number 5, eléyìí tí kò kéré jù ti ṣe ìkarùn-ún. people of God, ẹ̀yin ènìyàn Ọlọ́run. you have to reference God and always honor Him as the highest authority in all that you do, in all that you accomplish, in all your ways. àwa ní láti mọ Ọlọ́run kí a máa ṣe àkíyèsí rẹ̀ kí a sì máa bu ọlá fún un nítorí wípé òun ni ó ní agbára láti lè ṣe ohun gbogbo ohun tí à ń ṣe tàbí ohun tí a fẹ́ ṣe. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Viewers, we thank God on your behalf. ẹ̀yin tí ẹ ń wò wá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yín. We are trusting God that you will not be only the hearers of His word, but the doers of His word. àyìn Ọlọ́run nítorí wípé ẹ kì yóò jẹ́ olùgbọ́ nìkan bí kò ṣe olùṣe ọ̀rọ̀ náà. This program will come to you next week, Saturday. ètò yìí yóò tún wáyé bákan náà ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ọjọ́ Sátidé. Same station, ní iléeṣẹ́ ìmúmáwòrán kan same náà channel, ní ibi tí ẹ ti ń wò wá yìí same time. ní àkókò kan náà. As you continue to listen to the word of God, bí a ti ń tẹ̀síwájú láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, the Lord will bless you Olúwa yóò bùkún fún yín in the mighty name of ní Jesus. orúkọ ńlá àti Jésù. You will see these numbers going below your television or wherever you are watching us. These are your numbers for special prayers and counseling. You can Àwọn call on those nọ́mbà numbers. tí ó ń kọjá lọ lábẹ́lábẹ́ bí ẹ ṣe ń wò ó yìí, àwọn nọ́mbà wọ̀nyí lè a lè pè fún ìgbaninímọ̀ràn àti àdúrà. Call these numbers for your testimonies. ẹ jẹ́ kí a pe àwọn nọ́mbà wọ̀nyí fún ẹ̀rí rere tí a ní. Call these numbers for your intercessory prayers. ẹ pe àwọn nọ́mbà wọ̀nyí fún àgbàyọrí àdúrà. Call these numbers for your counseling needs. bẹ́ẹ̀ ni kí ẹ sì pe àwọn nọ́mbà wọ̀nyí fún ìgbaniníyànjú. And the Lord will continue to abide with you, Ọlọ́run yóò sì wà pẹ̀lú yín. protect you, yóò dáàbò bò yín. preserve you, yóò pa yín mọ́. and satisfy all your needs in Jesus' yóò name. sì bùkún fún yín lẹ́kùnrẹ́rẹ́. See you next week. Bye-bye. God bless you. Bákan náà, ní Remain ọ̀sẹ̀ tó bọ̀, blessed. a kí yín. Remain safe Kí and ẹ remain wà blessed in lálàáfíà, Jesus' kí ẹ name. sì di alábùkún fún lórúkọ Jésù. Jésù yìí ṣe mí lóore o. Èmi ọkọ kìkì rẹ̀ káyé. The primates, prelates, ministers, and entire members of the Church of the Lord worldwide invites the general public to the year 2021 Restoration Night Grand Finale. Date is the 30th of April 2021. Time 6 p.m. till dawn. Venue Victory Night Ground, Kilometer 60, Lagos Ibadan Expressway, Ogere Remo, Ogun State, Nigeria. Ministering His Holiness, the Most Reverend Dr. Rufus Okikiola Oshitelu, the primate of the Church of the Lord worldwide, and all other anointed men of God. Jesus is Lord. We are serving the Lord of miracle. We know, yes we know. We are serving the Lord.